read. Let her read. Let her read. Let her read. The definition of adolescence, UNICEF defines overall adolescent period, which indicates the onset and progression. Listen to the word. The onset and progression of puberty as the ages 10 to 19. Puberty involves rapid growth and sexual maturation. Variability, while 10 to 16 is the general range, some sources indicates that for girls, it can or often begins between the age of 8 and 13. And for boys, it's between the ages of 9 and 14. So thank you so much, sister. Wait. Let me ask. Nígbà tí wọ́n fẹ́ ọmọ Muhammadu fúnra rẹ̀, ìyẹn Amina, kí ni Muhammadu sọ? Come back there. Let the sister answer our own question. Ẹjọ́, just help me sọ̀rọ̀ látàrí MS Baba, don't interrupt us. Let the sister finish what she started. Finish. I finished already. You sit back, MS Baba. MS Baba, you've been taking the back seat since and continue to do that. Let her finish what she started. Let her finish. My interrupt. Already fed that when you know one thing. There's no escape for you today. Let her read and interpret for us. Let her read and interpret. She's been saying nobody should speak. Let her speak. Nobody is interrupting her now. Let her go ahead and translate what she just recited. Go ahead, sister. You know a lot of things. Translate what you just said according to the UNICEF. Translate what you said according to UNICEF. Do that for us now. Oh yeah. Go on, need evidence. Oh yeah. It's true. Sister, to say pay, I want decide 18 years of age. Go ahead and translate what UNICEF said. Mr. Ali, if you want fellow UNICEF as your defense, go against the because Anobi Kofe 8 to 13 years old, 6-year-old Loshi Fair. And consummated this when? Listen, consummated this when? According to you. Consummated it when she was 9 years old. Okay, I have evidence for you. It's not an Islamic source, you silly sausage. It doesn't have to be. You said the man. Ìjẹ́ ibi tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò àbí ìfọ̀rọ̀wérọ̀ láàrin àwa àtàwọn ẹlẹ́bọ ibi tó parí sí lọ́jọ́ náà. Òun ni ẹ̀rí. Kó tó di pé máa sọ̀rọ̀ lórí clip yìí further, mo fẹ́ fi àsìkò yìí address nǹkan kan. Lọ́jọ́ Saturday kẹ́ tó gbọ́ announcement táwa make gangan. Ìyẹn jẹ́ ọjọ́ kejì tí debate yìí wáyé. Ẹ rí pé mi sọ nǹkan kan lọ́jọ́ náà, mo wà níbi tí mò ń sùn. Ẹni tí ó bá join ní live mi immediately tá parí program ẹ̀ mò ń complain lọ́jọ́ náà para ọ̀yá dáadáa. Gbogbo àwọn tí wọ́n mọ̀ mí personally, wọ́n mọ̀ pé 99% of the time bá lára ọ̀yá, ó mi pé mi ti sùn for days nìyẹn. So Saturday mo wà níbi tí mò ń sùn. Bọ̀ ẹlẹ́ẹ̀kejì mo ní hadaf, mo ní goal pẹ̀lú àìsọ̀rọ̀ lọ́jọ́ náà. Mo fẹ́ wo àwọn ẹlẹ́bọ yìí kí wọ́n dára wọn nú dùn lọ pé àwọn rí ète pa àwọn rí nǹkan. Mo mọ̀ pé nínú ẹbọ kò require làákàyè, kò require ọgbọ́n bẹ́ẹ̀ ni ò require àtìjú. Mo expect látọ̀dọ̀ àwọn ẹlẹ́bọ tí wọ́n ṣe. Mo fẹ́ wòran wọn dáadáa kí n tó sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n eléyìí tí mi ìpalẹ̀ mọ́ fún tó jọ mí lójú jù, ó ní látọ̀dọ̀ àwa tá jẹ́ Mùsùlùmí. Bẹ́ẹ̀ làwọn Mùsùlùmí kan náà express disappointment. Àwọn kan ti ń bẹ tí ń jáde lẹ́nu wọn, ìyẹn ò tiẹ̀ ṣe máa sọ nísìn. Àá padà mọ́ wá báwọn eléyìí ò létà ni. Bọ̀fá àtà jẹ́ Mùsùlùmí àwọn kan sọ pé àwọn wà disappointed o, àwọn àfáà rí wọn handle. Ṣé rí kí n tó dá yín lóhùn lórí ẹ̀, máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ yín tá jọ jẹ́ Mùsùlùmí lénìí. Bá ṣe pé ilẹ̀ wà pẹ̀lú Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà táwọn ọ̀tá Islam ń attack ẹni, Islam ò ní dọ́dọ̀ wa láíláí tó rọ́pọ̀lọpọ̀ àláròjinlẹ̀. Expectation tí púpọ̀ nínú yín gbé wá ni wípé bí wọ́n bá ti kó ti àyà Kùránì kan báyà bí hadith kan, máa mú counter verse wá. Ibi tẹ́ ti rí disappointment èyí ni mò ń sọ fún yín o. So máa mú verse kan wá tí sọ pé tẹ́ ń sọ yẹn ò rí bẹ́ẹ̀. So kò jẹ́ kẹ́ ronú sí reality nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Láti jẹ́ kẹ́ gbàgbọ́ yé ọ̀rọ̀ yìí. Màá kó ti àyà tí lédì yẹn quote. Gbogbo àwọn nǹkan tí màá fi máa dá yín lóhùn, mi ní jẹ́ kó jáde kúrò lórí ọ̀rọ̀ àwọn àyà tá a ti lò lálẹ́ ẹjọ́ náà. Because tá a bá ṣe báyà wá di pé nígbà tán sọ̀rọ̀ yẹn tán ló ṣe wá lọ ṣe research nínú àwọn ẹlẹ́bọ ó bá tún máa dùn pé ẹ̀rí wọn máa ń sà ni. So arábìnrin yìí ibi tí nǹkan ti dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí lọ́wọ́ ni kò mú àyà kankan wá láti inú Al-Qur'ani tó fi ń sọ pé ẹ̀yin Mùsùlùmí o ẹ máa fi ọmọ kékeré pọ́lọ́wọ́n bá instruct wa bẹ́ẹ̀ kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin dákun ẹ̀yin tẹ́ witness debate ẹ máa já irọ́ mi ní comment section tí ò bá rí bẹ́ẹ̀. Kò mú àyà kankan wá láti sọ pé Ọlọ́run ọba pa Mùsùlùmí láṣẹ pé ẹ̀yin Mùsùlùmí ẹ máa fi ọmọ kékeré lọ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́yin jẹ́ Mùsùlùmí ẹ̀yin kọ̀ọ̀kan expect kí n wá mú àyà mi wá tọ́lọ́run ọba ti sọ pé ó dá o Ọlọ́run ní ẹ má fi ọmọ kékeré.
kò sí àyà bẹ́ẹ̀ nínú alukurani lóde wọn gbà sẹ́ pé kò sí àyà tọ́lọ́run ti ní ẹ fẹ́ ọmọ kékeré nínú alukurani bẹ́ẹ̀ náà ni ò ti sí àyà tọ́lọ́run ti ní ẹ má fi ọmọ kékeré nínú alukurani. So báwo lẹ ṣe fẹ́ kí n sọ tí ò sí nínú kurani láti fèsì èsì kíákíá tẹ̀ ń retí yẹn gbogbo ìgbà kọ́ ló lè wáyé. Àwọn tọ́pìkì tírú ẹ̀ ó ti wáyé wọ́n wà down the line ẹ rí i pé ńgbà tọ́rọ̀ fẹ́ mọ̀ kàn wọ́n tètè kángára wọ́n sá lọ lẹ́fi rí i pé nínú fídíò yìí ńgbà tó di pé àmì àdìtì kan tí wọ́n gbé wá padà ọba Solomon já òǹkálùkù wọ́n fẹsẹ̀ fẹ́ wọ́n sá lọ lọ́jọ́ náà. Kí ni tó ṣẹlẹ̀ arábìnrin yìí mú àyà wá ẹ dákun mo lè má máa kó ti Quran 65 nǹkan kan bá ṣe kí ó kọ́ nìyẹn bọ́ ẹ máa tẹ̀lé mi ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ máa rántí pé àwọn àyà tí wọ́n kó tì náà ni. Arábìnrin yìí ní Ọlọ́run ní wàláhì ya'isna min al-mahidi min nisaikum àwọn obìnrin tí wọ́n ti wọ menopause nínú àwọn obìnrin yín inirtabitum tẹ́ bá ní iyèméjì nípa wọn fa'iddatuhunna thalathatu ashhurin oṣù 3 ni wọ́n fi ṣe waiting period wọn. Wallahi lam yahidna wa ulatul ahmal fa'iddatuhunna an yad'na hamlahunna ṣé wá rí àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n ti máa ṣe period o àti àwọn tí wọ́n wà nínú oyún waiting period wọn òun náà nígbà tí wọ́n bá bímọ. Ẹ tí rí nǹkan kan tó wà láàrin àyà yìí ń sọ̀rọ̀ nípa divorce. Arábìnrin wa ń bi wá lọ́jọ́ náà pé tí ò bá sí child marriage nínú Islam kí ló tọ́lọ́run bá fi ń sọ pé ká divorce ọmọ kékeré. Àwa ń ṣàlàyé fún un lọ́jọ́ náà à ń wí pé àyà yóò túmọ̀ sí pé ọmọ kékeré o ó túmọ̀ sí wípé obìnrin tó ti dé èjì puberty tí ò tí mature Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa rẹ̀ ó ní ṣe báwọn àfáàyìn rèé nínú tafsir Ibn Kathir tí wọ́n sọ pé ọmọ kékeré làwọn ń sọ á padà sórí ìdí táwọn àfáà fi mention ọmọ kékeré níbẹ̀ ẹ̀ẹ́dìran wò ń bí lẹ́nu. Mo wá gbé arábìnrin yìí mo wá fẹ́ ní Ọlọ́run ọba ò refer sí obìnrin tí ò tí reach age puberty o ó ń refer sí obìnrin tó ń struggle tó yẹ pé kò ṣe period rí. Mo ní ìdí tẹ́ fi mọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run ọba fẹ́ kò refer sí obìnrin tí ò ṣe puberty ni pé ẹ jẹ́ ká wo àyà mi ẹ jẹ́ ká lọ sí inú Suratul Nur verse 58 kan tó tí ń bẹ́ẹ̀ abáka jáde Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì òdodo bá ṣe ń ka lálẹ́jọ́ náà lílé ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì òdodo liyasta'dhinakum alladhina malakat aymanukum walladhina lam yablughul hulma minkum bí àwọn ẹrú yín bá fẹ́ wọlé tọ̀ yín qabla al-fajr láàárọ̀ kùtù bá fẹ́ wọlé tọ̀ yín kí wọ́n máa seek permission bẹ́ẹ̀ ni alladhina lam yablughul hulma minkum àwọn tí wọ́n ti reach puberty nínú yín àwọn ọmọ kéékèèké ẹ̀rí wọ́ọ̀dù kan tó ṣe kókó láàrin lámìẹ́bìlògú àwọn tí wọ́n ti bàlágà wọ́n jẹ́ kí n mọ̀ lálẹ́ ọjọ́ náà pé even ní èdè Yorùbá ìtumọ̀ ọmọ tó ti reach puberty òun lọmọ tó bá ti bàlágà. So the root word here òun ni bàlágà. The present tense of bàlágà is yẹ́bùlùgù òun lọ́lọ́wọ́ wá ń sọ pé lámìẹ́bìlògú àwọn tí wọ́n ò lámìẹ́bìlògù hulma àwọn tí wọ́n ti àti puberty. Mo ní arábìnrin gbé àyà Kùránì kò juxtapose pẹ̀lú tó sọ lam yahidna àti lam yablugul mahida ìtumọ̀ yẹn ni pé tọ́lọ́run bá fẹ́ sọ pé tó bá yẹ pé ká divorce àwọn ọmọ tí wọ́n ti reach age puberty a ní Allahi lam yablugnal mahida àwọn ọmọ obìnrin tí wọ́n ti máa ṣe period rárá ṣùgbọ́n ó ní Allahi lam yahidna ó láwọn tí wọ́n ṣe period ó mì pé wọ́n ti reach age yẹn nǹkan kan ló ń tako nígbà tí yẹn ò fẹ́ tẹ́ wọn lọ́rùn amú àyà Kùránì mi wá fún wọn Ọlọ́run ọba àlekè ọlá sọ nínú Suratul Baqarah, I think that will be verse 228. Quran 2 verse 228. Kò tí dé verse 228 àbí? Ó ní ẹ ṣáà máa gbọ́ àyà tí mo fẹ́ kà. Mo ṣe sọ fún yín wọ́n train wa ká máa Quran. So Ọlọ́run ọba ń sọ ńbẹ̀. Ó ní wabtalul yatama hatta yablughu nikaha. Ó ní ẹ test àwọn ọmọ òrukàn tẹ́ ní property wọn lọ́wọ́ kó tó di pé kó wo wọn fún wọn. Ẹ test wọn títí tí wọ́n fi reach marriageable age. Ẹlẹ́ẹ̀kejì lámúyẹ́bùlùgù tún wọlé ń bẹ̀ tí wọ́n fi reach. Àwa gbé àyà méjì wá fún ẹ tọ́lọ́run ọba ti ń sọ yí pé wọ́n need láti reach puberty wọ́n need láti reach puberty lọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwa ń sọ pé irun tó rìpítà rẹ̀ lẹ́ẹ̀mejì nínú Al-Qur'ani ìwọ náà mú wá nínú àyà tó kó tì arábìnrin yìí ò mú wá la bá bẹ̀rẹ̀ sí ní lọ back and forth lórí ẹ̀ lẹ́yìn mùsùlùmí kan wá ń sọ yí pé àwọn àfáà yẹn wọn rí nǹkan kan sọ ẹ̀yin ọmọ ìyá wa àwa padà mo wá mú àyà mi wá fún lọ́jọ́ náà mo ní Ọlọ́run ọba ní fankihu ma taba lakum Quran 4 nìyẹn Suratul Nisa ma taba lakum minan nisahi mathna wa thulatha wa ruba'a
that will be like the second verse. Ọlọ́run bá sọ pé ẹ̀yin mùmínì o, ẹ fẹ́ tó bá wù yín nínú àwọn obìnrin, ó lè jẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, tẹ́ bá ń bẹ̀rù pé ẹ lè ṣe déédéé wa in khiftum alla ta'dilu fawahida, ẹ fẹ́ yọ ọ̀kan péré nínú wọn. Mo ní wò ó, ṣé bí kankan wà níbi tọ́lọ́run bá ti pa á láṣẹ pé ká fẹ́ ọmọ kékeré. Arábìnrin ìtún yarí kan lẹ̀ wọ́n rí nǹkan kan sọ. Kì í ṣàwọn àfáà ní nǹkan ṣe láàrin nǹkan sọ. Àwọn ni wọn ò rí nǹkan wí. Ẹ̀yin tẹ́ wà disappointment pé ẹ̀ẹ̀kan ṣe lè mú àyà kan wálẹ̀ kan náà kẹ́ fáyà wọn. Ẹ̀yin lẹ̀ láròjinlẹ̀. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ jẹ́ ká máa wò yín bí pé ṣé nǹkan kan ṣe làákàyè yín ni. Kí ni tó tún kù tẹ́ fẹ́ ká sọ? Ẹ rò pé bóyá àyà kan bẹnu Kùránì bẹ̀yẹn tẹ́ ká mú wá lọ́jọ́ yẹn tá a mọ̀ tá a sọ. Kò lè lọ bẹ́yẹn. Ẹ dákun disappointment tẹ́ ń sọ pé ẹ fìlì ẹ stẹ́mu ẹ̀ àìláròjinlẹ̀ ni. So nísìnyí tá a ti bá yín gé sáàrin ìṣẹ́jú 5 àlàyé mo rò pé yóò yé yín ju bó ṣe take 1 hours lọ́jọ́. Kílé tó jẹ́ ó take bẹ́yẹn torí